Mori o mori Ebora Ebora inú igi Ebora nítorí àgbéló láyé àlùkò ló lóṣù igúnnugún jẹbọ ìsálú ayé àkàlàmàgbò níjẹbọ ìsálú ọ̀run wà lóore wà bọ̀ ere nítorí àjùlọ àjùbọ̀ lọ́wọ́ yíyẹnu sẹ́kẹ̀rẹ̀ kẹta gbúdọ̀ bọ́ ọ̀run òde ìbànújẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ èmi Awóbáyọ̀ awo olódò ó kọ́kọ́ tèmi bá ti dáwọ́ lóko sí babalábàbà ẹnìkan tó lè yí padà mi. ó gbọ́ mi bí èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ èmi Awóbáyọ̀ awo olódò dúró níbẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ èmi ò gbúdọ̀ bá ẹ débẹ̀ nítorí ẹnìkan kì í bòkú wọnú sàré ìwọ ni ó gbẹ́bọ̀ yìí lọ ó gbẹ́bọ̀ lọ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ ó gbẹ́bọ̀ kalẹ̀ ìkẹ̀kẹ̀ ò ní sí ẹ bí gbàrà tó bá ti gbẹ́bọ̀ kalẹ̀ ìkìlọ̀ kan tó wà bẹ́ẹ̀ nìyẹn ó gbúdọ̀ bójú wẹ̀yìn o nítorí àgbàrá ẹ̀ sàn kó bójú wẹ̀yìn èmi ni mo sọ bẹ́ẹ̀ ó lọre ó bọ̀re ìkẹ̀kẹ̀ ò ní sí ẹ ó yá máa lọ. èmi náà ni mo sọ èmi ò dá sí arábìnrin padà wá bí tí mo lọ lọ èmi ẹ̀yin ìlú ayé pé bí mo ti kìlọ̀ fún yín nípa ẹ̀ gbọ́dọ̀ gbé ìgbékúgbé ẹbọ wá bí báyìí mọ́ lájúrú gbogbo tẹ́ ẹ ṣe fún mi níbi ọjọ́ mi ó ti di kan lára àwọn ẹrú mi nu ó yá arábìnrin kó sínú àgbàlá mi òní wà gbàlá mi èmi múra mi Ebora Igi mo ti ṣe gbogbo rẹ̀ fún ìlú ayé pé èèwọ̀ fi bí sú mi. èyí ti já irú àpẹẹrẹ burúkú wèrè kí ló ṣẹlẹ̀ sọ́mọ tí mo ránṣẹ́ tó bá rí bẹ́ẹ̀ ẹ̀kúfù lè láwọlé alára á rí gbẹ̀rẹ̀ àwọn ìjẹ́rò ẹ̀yin méjì ẹ parapọ̀ kí wọ́n gbé ìrìn àjò nítorí ẹnìkan kì í jùmọ̀ afẹ́fẹ́ bí dàdà ló bá lugi àfẹ́ tì ní ó yá ẹ gbé mi ìrìn àjò. tó níbẹ̀ ìwọ tún ni ẹbọra burúkú yìí ṣèbí wọ́n ní ká fi igi lugi ká lè bá àgbóhùn igi ká fọ̀ pẹ̀lọpẹ̀ ká lè bá àgbóhùn ọ̀pẹ̀ ká fa ayé olúfẹ̀ bolúfẹ̀ káyé olúfẹ̀ bá lè gúrégé kí ni ìpàdé ọlọ́jà àsínwín kí ló dé ọmọ tí mo ránṣẹ́ tó wá ń gbé lọ níbo ló gbé sí. àwọn Adébáyọ̀ àbíkí ni wọ́n pè ọ́. èmi ni Awóbáyọ̀ Awólódò ọkùnrin ló ké sí. Awóbáyọ̀ ọkùnrin ló ké sí. ó jẹ́ sọ́ra rẹ̀ kọ́ ọ má fẹ́ jẹ̀wẹ̀ inú ń bí mi èmi Ebora Igi ò tí gbàgbé ìpè àwọn baba ńlá bàbá rẹ̀ ó ti ní pé wọn àbí ìyá láyà wọn tí wọ́n gbẹ́bọ wá bí. dúró bẹ̀ lóòótọ́ ẹsẹ̀ mi pọ̀. lóòótọ́ ni ẹ ti sọ pé ẹnikẹ́ni inú wa ò gbọdọ̀ gbẹ́bọ wá síbí yìí ṣùgbọ́n ọmọ rẹ̀ lẹ́gbẹ́ wọlé yìí wọ́n dẹ̀ ní a ò kì í fi ọmọ rẹ̀ a ò kì í fi bọ rẹ̀ kí ló wá dé. Awóbáyọ̀ kókó tó bá fẹ́ jẹ́ bẹ́ẹ̀ lógbòdò lóní ìfẹ́ rí o. bẹ́ẹ̀ jáde Ebora níwọ̀ àlàyé lèmi wò ó jẹ́ kí n sọ kinní kan fún ẹ ayé ló di rúta lọ́jà fáyé ayé délé ta ayé fi irú dẹ́ta fáyé jẹ wò ayé nídìí ayé nítu kò wá sí bí egun ṣẹlẹ̀ pẹ́ láyé tó ìgbàlẹ̀ ni ó sùn ogun yàtọ̀ sógun o ogun rẹ̀ kì í ṣẹgbẹ́ abalákú baba ogun àtògùn méjì nílanilóògùn a sọ fún ẹ pé ẹ̀là ó yàtọ̀ sí ẹ̀là kátàkátà màá jẹ́ kó mọ ìyàtọ̀ tó wà láàárín ẹ̀là àti ẹ̀là kátàkátà lónìí nítorí agbẹ́lọ́láyé àlùkò ló lọ sùn èní máa pa ọ̀la máa pa ẹnu lẹ́sẹ̀ fi pòkúrọ̀ ojú ọ̀nà màá jẹ́ kó mà lẹ́yìn pé èmi Awóbálẹ̀ mo yàtọ̀ sí babaláku baba àwọn awo òun lélẹ́yìí. jọ́bẹ̀ tí o bá ṣe pé ní ìmúra rẹ wá. ilé ọ̀gá ọ̀la àkọ́yẹrí alákùnrin ọ̀gá ẹgbẹ́ abákọ̀sà òlélẹ́ ìfọ̀kọ̀kọ̀ ó lọ kò wá sí sọ̀rọ̀ kò burú mo wá sọ fún ẹ pé ayé kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ní sàwọn aláyà rí kẹ́kẹ́
ló dífá fún ọ̀run mi làgbà tó bọ̀ lájùlé ọ̀run wọ́n ní bàbá ikú ọ̀pá ọlé mi kú ò lè pa mí mo ti dọ́mọ kú mo ti dọ́mọ àrùn àrùn ò lè fi mí ṣe lọ́jọ́ èmi lọ́ba ikú èmi lọ́mọ àrùn ibikíbi tó bá lọ àjọ máa bára wa ń bẹ̀ ni nítorí ẹnìkan ò kì í má lágẹ̀ máa léwéwé ẹkú rè ti gbé ìpàdé aláké má gbé ìpàdé aláké mọ́ wá gbé ìpàdé èmi Awóbáyọ̀ igúnnugún títú gbé dúdú jẹbọ lóde ọ̀run má jẹbọ lóde ọ̀run mọ́ ẹbọ ayé ni kó wá jẹ ó yá ọfẹ́fẹ́ lẹ̀lẹ̀ ó yá gbé mi fẹ́ ìrìn àjò. Ebora, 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 yeah, yeah, yeah.